خير خلق الله وعلى الأنبياء والمرسلين آلهم وصحبهم أهل الله بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. أكي ألف لاميلي مفلحون àwọn tó lẹ́tọ̀ sí tààjẹ́ ní gbèsè ẹ̀ nítorí pé ẹ̀tọ́ pọ́ẹ́sẹ̀n ni tẹ́yìn ọba ṣe ọ jẹ́ ìwọ nìyẹn. Àwọn àyùbá wọ́n ní àwọn èdè tó jọra wọn àní tílà ni a máa ní ọgbọ́n àti òye ọlọ́wọ́ padà ṣe tí àwọn ẹlẹ́kọ̀ọ́ wọn. Wọ́n kó ọba Yorùbá àti òye Yorùbá tọ́ wọ́n nínú èdè míì. Wọ́n pe kínní kan ní ìwọ pọ́ìsìn ní jẹ́bẹ̀. Wọ́n pe kínní kan ní ìwọ ẹ̀tọ́ ní jẹ́bẹ̀. Wọ́n pe kínní kan ní ìwọ máṣe ní jẹ́bẹ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yìí téèyàn bá sọ́ra fún èèyàn ní gbàdúrà ayé rẹ̀. Àkọ́kọ́ tí jẹ́ ẹ̀tọ́ òun ni ìwọ̀ ta gbọ́dọ̀ fún bàbá fúnyà fáfẹ́ ẹni fún ọ̀gá ẹni fún olúwa ẹni tí sọ lọ́wọ́ ọba dẹ́dà ìwọ̀ ta gbọ́dọ̀ fún àlùkò ní jẹ́bẹ́ tí àwọn ilé ìbò máa ń pè ní right àbí responsibility tí wọ́n gbọ́dọ̀ ṣe èébó mi ọ̀tọ́ nǹkan àwọn ọgbà táwọn bàbá wa ti dé nílùú mọ̀lára àgbà gbogbo ẹ̀ làwọn kọjọ aláwọ̀ wà ní gbogbo ẹ̀ pátá àti kí wọ́n ti wí bàbá wa sì lóòrò ní wọ́n jókòó tẹ̀ ń wò ẹ gbọ́dọ̀ ń tóbi wọn kú wọn lọ sinmi ni iṣẹ́ ṣe ń tún lọ ẹlẹ́ẹ̀kejì. Òun náà ni èèwọ̀ máṣe fọ́lọ́ máṣe fún ọba rẹ máṣe fún ìyá rẹ máṣe fágbọ́n rẹ máṣe fábúrò rẹ máṣe fáfá rẹ máṣe fọ́gà rẹ gbogbo máṣe òun ni èèwọ̀. Ìwọ̀ láwílẹ̀ kan ẹ̀tọ́ èèwọ̀ kọ̀tọ́ ni èèwọ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni ìwọ ta mọ̀ sí poison tí pààyàn bí wọn bá wá ṣe ọwọ́ tó yẹ kó ṣe ìwọ tó yẹ kó ṣe kò ti jẹ poison nìyẹn kì í ṣe káfí nǹkan sóúnjẹ sí omi fún yẹn nìkan ni poison ẹ̀tọ́ tó bá yẹ kó ṣe fún bàbá rẹ fún ìyá rẹ fún gbẹ̀ẹ́ fáàbùrù rẹ fáàfá rẹ fún lóore rẹ tó bá ti ṣe ó ti jẹ́ wọ́ bí ọba pààyàn láàárọ̀ yọ pa lọ́sàn bí ọpa lọ́sàn yọ pa lálẹ́ bí ó ṣe léṣe lónìí bí ó ṣe léṣe lọ́la àtàwọn ọmọ ẹ̀ láàfin máa ti àdúrà ṣáájú fún àzíkè ọlọ́run àsálàtọ̀ ànábì àti àdúrà wọn bí wa àfa wa ákẹ́sọ́ lọ́tù yà sin kódà á sì fi sọ́ lọ́tù sọ fún àtìlẹ́ olóòrùn ní ìparí ìṣẹ́ ọdún àti ìdáwọ́dún ọlọ́run ní ìdáwọ́dún àtùmọ̀ pàṣẹ lọ ní dẹ́sẹ́mbà yìí prógámù ní ẹnu rúlì islam bí ọ̀sẹ̀ méjì láti ń bá wọ̀ táàtì ẹ̀wọ̀n pé yóò tó bẹ́ẹ̀ wẹ̀límà alukurani làwọn afẹ́ ẹ̀ǹdì ẹ̀ lọ́wọ́ ajá mú arúnú bí àgbàlagbà ìsìn kan ní kágbéwá tọ́rọ̀ ń gbà fún lánàá títí dẹ̀ ní ló fi kan bàbá wa fún wa lẹ́nu
ati ko nkan se si leyin ko ti pare fa fa wa ti mo bo ni awon yen olohun ati da lo ni da wa ni soro na tolo mi o ma da ko ma du ko ga o ti se lodun yi ti mo mi ko ko mo jo ko mo wo da da ti la Allahu akbar. Pelu gọrọ yọ ma da si amen yọ ma da si amen mi baje amen gbo le ki o mi na alo ma jo baje amen gbo eka Nigeria ti other country kona si mo rawo ni baje amen adabi no ni baje amen gbo dawa daru marakis pata la sadu a fola yun na noru na ma jo baje amen ma se ha se